Ẹ káàbọ̀ sí ilé-iṣẹ́ wa o. Ọdẹ ọdún bí? Ṣàlàáfíà ní gbogbo ilé wa. Ọmọ Yorùbá, Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Eléyìí tí mo tún mú wá fún yín, ọ̀rọ̀ lórí bí Gómìnà Ìpínlẹ̀ Benue ó jáde láìpẹ́. Ọ̀rọ̀ yóò kan gbogbo ọmọ Yorùbá o. Ó tú àwọn àṣírí kan jáde. Ó tú àwọn àṣírí kan jáde láìpẹ́ yìí. Ẹ mọ̀ pé àwọn tí wọ́n wá láti Benue, àwọn gan wọ́n súnmọ́ àwọn Haúsá. Wọ́n dẹ̀ máa ń gbọ́ àwọn èdè Fulani. Àwọn kọ̀ọ̀kan nínú wọn, wọ́n máa ń gbọ́ díẹ̀díẹ̀. Ní báyìí, gómìnà yìí jáde tán lórí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Benue. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn agbésùmọ̀mí tí wọ́n ń pa àwọn ọmọ àwọn yìí, tó ń pa àwọn ọmọ lóríṣìíríṣìí. Ó ní lára àwọn táwọn mú tí ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àṣírí tú o. Ó ní gbogbo Haúsá tó ń gbìyànjú àti sọ, ó yàtọ̀ sí Haúsá ti Nàìjíríà o. Tó bá dẹ̀ fẹ́ sọ Fulani kò jọ ti Nàìjíríà rárá. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rò? Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé àwọn Fulani, àwọn àgbààgbà Fulani wọ́n ti sọ mọ́rọ̀ tán ti jábọ́ wípé àwọn máa mú àwọn Fulani wá láti ìlú mìíràn sí Nàìjíríà wá ti wá máa gbé láti wá ran àwọn lọ́wọ́. Nǹkan tó wá ń ṣẹlẹ̀ ńsìn ni wípé gbogbo àwọn tí wọ́n wọlé wá tán láwọn fẹ́ gba ilẹ̀ wa, tán láwọn máa gbà dé ilẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn wa, wọ́n ń ṣọmọ ìlú o. Wọ́n ń ṣọmọ Nàìjíríà rárá. Wọ́n ò tiẹ̀ tán mọ́ gbogbo àdúgbò yìí. Ẹ̀yin náà ẹ wò báwo làwọn àjèjì wọ́n ṣe ń wọlé wá tí ìjọba wọn ò dẹ̀ rí kankan ṣe sí. Wọ́n ṣe ń gba bọ́dà wọlé. Àwọn ọmọ ìlú Ghana, ẹ káre. Wọn ò bí ẹ kú, wọn ò bí Fulani náà kú pé ó fẹ́ wọ ìlú wọn kí wọ́n má mú ẹ balẹ̀. Níbo lo fẹ́ gbà wọlé? Ìdí rẹ̀ tí bọ̀bọ́ kan jáde, ó ní Olódùmarè, kí ló dé tó ṣe wá sọ mí sí ìlú burúkú Nàìjà yìí? Ó ṣe jù mí sílùú mi, ó dẹ̀ wá fìyà jẹ mí nílùú yìí. Àti wá rí pé Nàìjíríà jẹ́ ìlú tó jẹ́ pé oríṣìíríṣìí tó ń ṣẹlẹ̀ àwọn ìjọba gan wọ́n mọ̀ sí. Tábìtì ní pé kí o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn ò nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ló mọ bó ṣe ń lọ. Àfi k'Ọlọ́run ṣàánú wa, wọ́n mọ bó ṣe ń lọ. Àbí kí ló tún ta tún fẹ́ sọ? Ìdí ta fi ń pariwo pé ọmọ Yorùbá, ilé yá o. Àwa àtàwọn ará bí à ń ṣe kankan náà. Gbogbo nǹkan tó gbogbo èrò ọkàn wọn kò ju pé ẹ pa gbogbo wọn ká gba ilẹ̀ lọ́wọ́ wọn. Pabambarì ẹ̀ ní wípé wọ́n tún wá ń kó àwọn èèyàn wá láti ìlú tí kò ń ṣe ìlú Nàìjíríà wọlé. Ogun mélòó ni là ń jà báyìí torí Ọlọ́run? Ẹ̀yin náà gbọ́ títí sójà tó ní pé àwọn bókobòko wọ́n pọ̀ nínú àwọn army tán dẹ̀ tún pa àwọn táwọn ń pa wọ́n. Ó ti yé yín? Mo ṣẹ̀ṣẹ̀ ṣe news yẹn tán ni. Àfi kí Elédùmarè gbà wá. Gómìnà Benue ló já wa tán. Ó
ó ní àwọn ará bí wọ́n ń ṣe ọmọ ìlú o. Nǹkan tí wọ́n ṣe ní àánú ọmọ ìlú lọ́kàn, anybody tó bá rí pípa ni o. Wọ́n ṣà ń dín àwọn èèyàn kù díẹ̀. Ó tún ní nǹkan tó tún jẹ́ ká mọ̀ wípé bọ́n ṣe wà yẹn, wọ́n ní wọn kọ́ tó bá jẹ́ pé 20 ọdún ló fẹ́ gbà wọ́n, káwọn máa pa wọ́n díẹ̀. Àwọn máa ṣe ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ará bí wọ́n rẹ́dí àti sunú igbó, bí ẹranko ni wọ́n, ẹ̀mí èèyàn jọ wọ́n lójú, àwọn àti ẹran lọ́jọ́ ń gbé. Wọ́n máa wà nínú igbó yẹn, wọ́n máa gbóúnjẹ wá fúnra wọn. Wọ́n lè máa wẹ̀ odindin ọdún 10, kò kan wọ́n o. Kò kan wọ́n, ó bá wọn lára mu. Nǹkan tí wọ́n fi ní pé ẹ̀mí màálù ó jọ wọ́n lójú ju ẹ̀mí èèyàn lọ nìyẹn. Ọmọ Yorùbá nation lọ́nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, àṣírí ńlá ni mo gé fún yín. Àṣírí ńlá ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni mò ń sọ fún yín o. Tẹ́tí àwọn ará bí wọn ò bá wa ṣeré rárá. Nǹkan tá fi ń parọ́ pé ọmọ Yorùbá ẹ sọ jí, ẹ má jà máa bára wa jà. Àwọn kan máa ní àwọn titi Moa, àwọn kan máa ní àwọn titi Igba, àwọn tàwo. At the end of the day, àwọn tán tí wọ́n á wọlé wá bá wa gan, wọ́n ń ṣọmọ ìlú rárá. Wọ́n ń ṣọmọ ìlú o. Ẹ̀yin náà ṣé tí ìrònú sí ta ló ń gbébọn fún wọn? Níbo ló ti ń rí? Àwọn wo ló ń sponsor wọn? Tí ìrònú débẹ̀ ni. Tẹ́ bá béèrè ilé máa lóhùn mọ̀. Ní báyìí gómìnà Niger State gan ti lóhùn máa jáde tì wọ́n. Póun rẹ́dì àti tẹ̀lé wọn wọnú igbó lọ máa mú àwọn agbésùmọ̀mí. Bóyá tòótọ́ náà lòun náà ń sọ àbí irọ́ àmọ́, ṣùgbọ́n ó ṣà ti sọ pé òun máa wọnú igbó. Ẹ̀yin náà wò. Wọ́n ní pé wọ́n pa àwọn Haúsá yàtọ̀ sí Fulani. Àwọn Fulani tó dẹ̀ ń wọlé wọn kò ṣe Fulani Nàìjíríà. Ẹ̀yin náà ẹ wo bọ́rọ̀ ṣe ń lọ. Ìdí tá fi ń pariwo pé kò sí wọn Nàìjíríà níbi kankan o. Gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká gba orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá. Òun nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Kẹ́ni bọ́dì máa sọ pé kò tí ì kan wá o. Àwọn ará bí wọ́n ní wọ́n rẹ́dí àti ní sùúrù 20 ọdún, àwọn sì máa ní sùúrù. Ìkan náà wọ́n fi ń pa àwọn èèyàn díẹ̀. Wọ́n ní káwọn bá ṣe ń pa wọ́n díẹ̀ títí 20 ọdún, àwọn á pa wọ́n tán. Ọlọ́run ní jẹ́ kí ó ṣẹlẹ̀ sí wa. Àwa la máa lékè àwọn ọ̀tá lágbára Ọlọ́run. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Àní jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣó, ẹ̀yin wa àtẹ́lẹsẹ̀ abẹnáwó. Ẹni tó bá ní a máa bọ̀ òun là ní dé bá. God bless Yorùbá nation. Ó dàbọ̀.